ìdè kúlẹ̀ là kára lé ẹ̀rẹ̀ wá báyìí là kéwọ́ ọ̀nà. bàbá ti rí ẹni tó fẹ́ ẹkú láti làwọn kí ẹni. Àjàní mo kẹ́rù mo sùn dáláwọ̀ ta kókó ìrìn létí aṣọ. Ìyẹn ò ní pa mi láyà mo lè jẹ, òkè ò ní pa mi láyà mo lè gùn. Tó bá jẹ́ ti kásẹ̀rẹ́ jala ooo. Mo kẹ́rù mo sì tún ṣe wàlímọ̀. Ìbà lọ́wọ́ Ẹlẹ́dùmarè ọba tó ní mo máa kọrin. Ìláyé aláwùrà bí ọba ṣèkàn mọ́kù. Ọba lọ́nà ọba lónìí ọba tí ó mọ̀ wá tó bá dọ̀la ọba lọ́jọ́ gbogbo ni. Tọ́ǹtọ́ ló kọ dẹ̀lú Haúsá, Ògúnjímí ló kọ dẹ̀lú Kìrè, Ságilọ́gbẹ́ ló kọ dẹ̀ Gbógìlà, Àgùnbẹ́ ló kọ dẹ̀lú Ìbàdàn, Towótowó ló kọ dẹ̀lú Ìlọrin, Àjàǹkóró dùgbẹ̀dùgbẹ̀ lẹ́nu tó kọ́kọ́ sọ́dẹ̀ wọ̀nyẹ́ o, ẹ máa wò mí lọ́nà tẹnu, ìbà lọ́wọ́ fọ́yámú kẹ́wù ó pè kọ́, pàgbíjẹ kẹ́wù ó pè sà, mẹ̀sẹ̀ bá Bọ́lá Akíntayọ̀ Àgùnbẹ́ ọdẹ ìlú Ìbàdàn, mẹ̀sẹ̀ bá bàbá Àrípanlá sì kú àmàlà, mẹ̀sẹ̀ bá Ògúndépò Àlàbí Ògúndépò exceptional nínú Jálá, mojúbà kí n tó máa ń béèrè ọdẹ lọ, Àjàní èé ọmọ bàbá tí ń kọ́ máa ní kéwù o, ẹ̀yin ọkùnrin gbogbo lójú kò mú ọ lọ. Mo pé ẹjẹ́ sọ́ra fóbìnrin ṣùgbọ́n ibi yìí kan mo fẹ́ lọ lónìí ẹ máa fi ìwé lọ́rọ̀ orin mi. Gbogbo ọjọ́ pé ẹ bá ti ọdẹ láyé ẹ máa kọ́ tẹ ipe ọdẹ ẹkú ṣe é nítorí pé bọ́dẹ bẹ̀rẹ̀ sẹ́rẹ̀ yà tọ́dẹ jẹ nínú gbó ọdẹ òní pẹran kọ́dẹ òfin èèyàn jẹ. Mo rántí ijó tí ikú pọ̀ jẹ́dẹ̀kú omijé ń bọ́ lójú ọdẹ. Adébíyìnbó ọ̀jẹ̀dẹ̀kú ọdẹ tó tọ́jẹ ní ọdẹ ọ̀jẹ̀dẹ̀kú ó sì lóògùn. Lọ́jọ́ náà ni mo ti sọ wípé èmi ò ní fowó ṣoògùn mọ́ lọ́jọ́ tẹ́ranko búburú ti pọ̀ ọ̀jẹ̀dẹ̀kú jẹ. Adébíyìnbó ọ̀jẹ̀dẹ̀kú èdìdàrẹ́ inú ìgbẹ́ ọmọ ìyá lágbọ̀n lọ́jọ́ tọ́jẹ́ tinú gbédé tọ́sọ pẹ́ranko pọ̀ ọ̀jẹ̀dẹ̀kú jẹ mo níwọ́ ni. Lọ́jọ́ tọ́jẹ́ pọ̀ ẹ̀gàn tọ́sọ pẹ́ranko pọ̀ ọ̀jẹ̀dẹ̀kú mo níwọ́ ni. Mo ní bí Adébíyìnbó bá dénú gbó èkùlù òní ojúnu mọ rẹ̀ léso igi Bádébíyìnbó bá dénú gbó ẹtù òní ojúnu mọ rẹ̀ lókà. Mo ní kú kíní pọdẹ tí a kì í gbọ́ nílé, ikú kíní pọdẹ tí a kì í gbọ́ gẹ̀dẹ̀ mọ̀. Wọ́n ní èébọ̀ ní bẹ́ẹ̀ náà ni mo wí ire. Wọ́n ní tí mo bá fẹ́ mọ kú tó pọ̀ jẹ́dọ̀kú, tí mo bá fẹ́ mọ kú tó pọdẹ. Wọ́n ní kí n sẹ́ ìyá mẹ́tí kí n mọ kàdíkòtò ìyè nítorí bẹ́yẹn bá jorí ìjàpá àní bẹ́yẹn bá fi gba àlákọ̀ọ́mù ni èmi àmọ́ bẹ́ lójú ẹni kómi ó bẹ́ lójú ẹni kì í ṣèwọ̀. Àjàní nǹkan tójú ọdẹ rí nínú gbé kí máa ń ṣe wàṣà o. Gbogbo ìgbà tẹ́ ẹ bá ti ọdẹ kẹ́ ẹ máa júbà àwọn ni. Mo pẹ́ fẹ́ fẹ́ máa kú tó pọ̀ jẹ́dọ̀kú. Ẹ̀ẹ́dá mi ló rárá mo pẹ́ fẹ́ fẹ́ máa kú tó pọ̀ jẹ́dọ̀kú. Bẹ́ẹ̀ni. Ṣé gbẹ̀yọ̀dẹ abẹ́ ní gbẹ̀yọ̀dẹ? A gbèrè ọdẹ o. Ẹ máa pé èmi rẹ lájọ máa bẹ o, èmi rẹ lájọ máa bó bàtà mọ́dún kàrí rárá. Èmi rẹ lájọ wọn bẹ. Bàtà mọ́dún kàrí rárá. Èmi rẹ lájọ wọn bẹ. Ẹ máa wí pé yóò lulẹ̀ bọ́tà mi ṣèkíní. Yóò lulẹ̀. Bó tún ṣe kejì. Yóò lulẹ̀. Bó tún ṣe kẹta. Yóò lulẹ̀. Bó tún ṣe kẹrin. Yóò lulẹ̀. Ẹ tún máa wí pé kọ́lọ́ méje àṣúra wa o, kọ́lọ́ méje àṣúra wa, ìrun àsìkò ìṣúra mi ní. Kọ́lọ́ méje àṣúra wa. Àgúnmọ̀ àsìkò ìsálàtọ̀ sí o. Kọ́lọ́ méje àṣúra wa. Kọ́lọ́ méje àṣúra wa o, kọ́lọ́ méje àṣúra wa, ìrun àsìkò ìṣúra mi ní. Ọlọ́mọjà súra wa. Àgúnmọ̀ àsìkò ìsálàtọ̀ sí o. Ọlọ́mọjà súra wa. Àní wọ́n sọ yí pé tí mo bá fẹ́ mọ kú tó pọ̀ jẹ́dọ̀kun, tí mo bá fẹ́ mọ kú tó pọ̀ dẹ, wọ́n ní kí n sẹ́yìn yá mẹ́tí kí n lọ kàdíkòtò ìyè nítorí bẹ́ẹ̀ yá bá torí ìjàpá
àní bẹ́ẹ̀ èèyàn bá fi gbá àlákọ̀ọ́mù mi omi a máa bọ́ lójú ẹni wọ́n wí pé tómi ó bọ́ lójú ẹni kì í ṣèwọ̀ bẹ́ẹ̀ kọ̀ọ̀kan kò bá jẹ́ kí wọ́n gbádùn lálàá oko wọ́n sọ pé kí wọ́n ránṣẹ́ pọ̀mọ̀ ẹ̀yà lágbọ̀n bẹ́ẹ̀ kò kẹ́ranko tí ó bá jẹ́ kó gbádùn lálàá oko wọ́n ní kí ránṣẹ́ padé bí ń pè ọ̀jẹ̀dẹ̀kú nígbà tó bù ṣe gàdà tó bù ṣe gèbé bẹ́ẹ̀ kò jẹ́ kí wọ́n gbádùn lọ́nà fúyẹ́ gẹ́gẹ́ ni wọ́n bá ránṣẹ́ pọ̀mọ̀ ẹ̀yà lágbọ̀n nígbà tó dé bẹ́ẹ̀ ọkọ wọ́n wá sọ fún wípé adébíyìnpé ọ̀jẹ̀dẹ̀kú kì í ṣe pé ẹran tó jogún ọ̀rẹ́ rẹ gangan lẹ́ran tó pàjẹ́ ìgbà tí adébíyìnpé wá gbé yìí omijé ń bọ́ ọdẹ ṣubú ó ní wípé ojútọ́ tòun bá pẹ̀rẹ̀ tó tó pọ̀rẹ́ ẹ̀rù níbi tádébíyìnpé tí wẹ́rẹ́ tó tó pọ̀rẹ́ nǹkan ṣẹ̀ lọ́jọ́ náà ọ̀rọ̀ ọjọ́ mi kọ́ ọ̀rọ̀ tùmọ́rọ̀ ni ẹnu ìwé lọ́rọ̀ orin ni Àjàní rèé tí fẹ́ yìí sọ̀dìlẹ̀ ọ̀rọ̀ á nílò lé láì délé bàbá mi Ọ̀yọ́ mi ti wá ara Ọ̀yọ́ mi kọ Ọ̀yọ́ mi méjì ọmọ tẹ̀lá Ọ̀yọ́ máa náà fi òjò pàṣẹ kẹrẹ mọ́tẹ ọmọ àtìgbà Ọ̀yọ́ ló ní kí ẹ lówó kó tún gbowó Ọ̀yọ́ ló ní kí wọ̀fà ó dábọ̀ rẹ̀ nítorí kíni ṣebí nítorí kó lè bá àdìjà nítorí kó lè bá àpọn kó bá aládé Ọ̀yọ́ kó lè yí tirẹ̀ níbẹ̀ ni mo pé kó lè mọ́jọ àṣírà kó lè mọ́jọ àṣírà ìwé àsìkò ìṣubú mi ní. Àjàní adébìrẹ̀ mi jẹ́ Àjàní tí fèmí yìí sọ̀dìnà ọ̀rọ̀. Thanks for listening.